Mo pe lola oko mi omo oje giri lode logo omo koko la bale oge omo pa omo po ajito ni ma lode kasin o si woju mi ko ba mi so lati ijeri ni mo ti bi elere oro oko o da mi lo eyo oro kan o jeun o turaka o dide dakun ba mi soro se mi mo se oni abi baba re olorun eledua eyin orisa merin le logoji tete ilu meteta layi ka wa ido oko ni mo bi ko pe meji e dakun e saanu mi bo lo fo se wa wole to bi lojiji lati jeri ti mo tin bi omo yi lere oro oko ko dani lo we yo oro kan ko tura ka ko jeun afi bi tin do bi loju poro poro mo pe lola o si woju bi ko ba mi soro mo pe lola o da joko woju bi ko ba mi soro mo pe lola ah nkan se mi ipunle abiyamo ah Ogun mama je ni so so. Eh ben le. Po epe ti mo ku lodo re. Popo ni o se. Bakan na ni o. Bakan na. Ko si yato. Ko jeun. Ko soro. Ko turaka. Bi mo se tin bi ile re oro. Ko da mi lohun. Se ni do mi loju po oropo. Hmm, nta se ku. Mo n lo si igbo ode. Ti n ba de igbo. Awon ti n ba le dirija lewe legbo. Won ja bo. Ti n ba se ton ri ti n ba ba mu eyan wa pade ninu igbo ta na wa de igbo. Ni ti an ba fun mi. Tabi ti an ba ni nse ngba ba dele a wa ko gugu e pade aboro mi o yi o oda baun eh sugbon o iyoku di aro la oda la nu oda baun oda la to de oda fira aro bayi afejumo a jo jile ni mo pe lola mo mo bi omo gidi lati jo ti mo ti mo ngbogbo abule yi ki lo sele ki lo de ba wa soro ki lo de eh ba wa soro mimi kan le yi sa nikan la kan sa ri atomi oju poro poro ba wa soro adio ah wo ni mo wo e gba mi ah e ru gba mi abi o e omo yo ni waju ko ni leyin olodum mo gba wa o ko ni waju ko ni leyin e sanu mi omo yo mo gboro se be lo mo lo e sanu mi adio adio ah oju omo yin ni lo ra ju kale bi omo bi mo do toro be yi eh ah ri bo ti ran ju ni ah eru nbe mi na ayinla oya ri mi na ba oya ya lo ore mi
se ba se ma wo mo pe lo lari ko jeun ko sun ko se kan mimi kan le sa lokan mi kan le hein se ba se ma wo ri abi ja ni yoju sodo ajito ni adifala boya o le ba wa wa ojutu si oro re so si mo pe beja nla ba so lodo ari le omi okuku yire to yire iwo ni emi ni iye kan la ba mu oju meta lo iye ni bu irere ija pa fun rara re o ba je kodo baba adifala to ye pe ni o mojutu si oba mo pe lola iyo ti ya n to ba ti ya ke to pe mo awodi ti re bara ni atakun ta ndi kan oni bi se oba pe ni eni ke ipese mo ti se ta to ba ti ya bo ba ti ya o ti ya ni o ya ya Lola e se ti iwo fin se lala lasan ati wi pe kini iwo ngbiyanju lati se arakunrin se mo mo ori ni abi wo ro si mi ni abi won ti en tun ni oro to wa nle yi ma da soro mi o looto ni o pe mi ati wi pe ibeere re ti le po jojo ṣugbọn mo pe lola ti e gbiyanju ati da mi lohun kini ero re ti won fi nse yi ti won nse yi ero mi opin ki fi opin si gbogbo lala mi ati ekun mi iku mo pe lola asise nla pata gba ni eyi ti iwo ba gbiyanju ati para re ibere kun ayeraye ni o ati ipayin keke ailopin ma para re nitori ti o ba se be ekun re sese bere ala swala igbadudu la fun mi san yi kini si o ba mi soro o ni waju o ni leyin wo ni kan ina ni lowo wa lowo mi ati ya re de so fun o imi ti mo bi ore eni ti o ku ta ri owo re
ke fara pa ma fun mi nti ba nsele si o gan ni osa ko so da ko salaye mi ko ba mi soro eh o pe lola e san gan ara odo odo o ma pon ke bi ene ton pamo e sa o gbe mo fode mi sa kare kan oye ona bata lo ja lo mi baje omo olange owo so gerege bora mo paso ebo ro fara mi bo eh mo se to ki o ku ori oro wa ti dayo odo baba di fala lati nbo imi atore emi anji o ayinla o gbo mi ye mo ti wa di ohun ti n so mo re o sori oro mo re nilo igbese ni kia kia ni o ti won to fe fitila re pa wo ojo meje pere lo ku o yo jare laye o ti e o ba gbe igbese kini baba e da ku e sanu mi e sanu mi e boju anuwo mi e se mo yi pe baba omo ni gbomo iru kere bayi ni gbomo orun mi la baba e meje won kan leyin okan e meje won kan leyin okan okan soso ti mo n boju ti mo n wo na ni eh e da ku ko ni waju ko ni leyin eh ki ko won to duro ni ye beta ko o ni ye irin ta rin e da ko e ma je ka yo fe pe fidi la yi ko e ma fa pa ma nlo bi sanu mi ha oda awon ara le si ti yonu si o omo ore o ni ku sori e bonla e bo kanka tin kajun laya ohun lagbe o lorun laaji a o be awon ebora merilelogun be ni a o be awon egbere tin fi omi je omo adamo sayo ba ti fun won lo nje won lo ba tan erin loku o sutun mo baba ki lohun ebo ki lohun etutu e sa ri wa ba se ri kare yo dara fun o se ohun ebo o le be ni ohun etutu opoju meta pere ni ikini ohun ni olongbo dudu bolojo meje ikeji ohun ni igbin ilako to ti pin mela egeta ewe ohun ni omi odo adagun gbogbo re lapapo e fuyun le fun mi iba ti papo ton ounje borade nu lo baton otida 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 ke wa to mo lo o yi ti a fi kadi re le re o mo pe lola inu ile awo ni ni yo wa fun ojo meta nitori omi to ba fi we ohun lagba o ohun la lo la papo mo ohun etutu lo baton wo mi we be ni abi o le se ni a se baba o ti di sise o se wan soro bi ewe ifo mi we lasan lasan ni ko si yoru ko le se se eh o se gini o yo se se ni a gbodo se se ori ni eleda mi o ni je nri nto ekuku ojiji ah ah o ran le mo ni mo pe lola emi omi ti mo ba fi we ododi ko ti e le sese ko le sese lai lai ni mo so a lo gbodo sese o gbodo sese ko le sese lai lai ko le sese ko o ku won ju mi ah iru ari fe kile e de mi bo a ya ma fun le jo it is very sad o de to unfortunate pe ru nkan ba yin sele ninu ijo wa mo de mo pe gbogbo yin patapata e wa aware of the fact pe ati be lowo Pastor George so many times ko je wo oro yi ko so oto to wa ni di oro yi fun wa sugbon Pastor George ko ko je wo o but nitori pe a fe prove everything ni a tún máa fún wọn ní oru ọ̀fẹ́ kan sí pé kan tẹ̀ jẹ́wọ́ kan sọ̀rọ̀ fún wa
Pastor George. Kí ló wà láàrin ìwọ àti Péjú? Sà, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ látẹ̀kan sà, nkankan ò dá èmi àti Péjú pọ̀ rí. Men of God, women of, can you see this? So, kò ní wà difficult fún wa láti pronounce judgment tó yẹ lórí Pastor George. Yes. Kẹ́rin òkúrọ́ mi òkúrọ́ mọ̀ jẹ. So, ní tèmi o. Ẹ jẹ́ kí Pastor George kó jẹ ìyẹ ẹ̀ṣẹ̀ tó ṣe. Bẹ́ẹ̀ni, kí àwọn ará yòókù kan ba lè kọgbọ́n. Nítorí pé àìbá àgọ̀ nílé ọgbọ́n. Sà, ẹ jẹ́ kó jí ẹ̀ṣẹ̀ rẹ̀. Let's pass the judgment now. Nobody is above them. Period. Kíákíákíá ni o, quick ni o. Daddy G o. Mommy, láti gbogbo ẹ̀yìn ìgbìmọ̀ ìjọ. Mo ṣe ń bẹ̀ yín náà ni pé kí ẹ fàánú lórí ọ̀rọ̀ wa. Ìdájọ́ tẹ bá máa ṣe fún wa, ẹ jẹ́ kí àánú fara hàn bẹ́. Wákàtí òkòkò rẹ nínú iṣẹ́ rẹ̀ ṣe wá. Ó sì dàbí lójú pé Ọlọ́run máa tan ìmọ́lẹ̀. Dádì, ìdájọ́ tẹ bá máa ṣe fún wa. Ẹ jẹ́ kí àánú fara hàn bẹ́ o. Ẹ má dá ọkọ mi dúró. Ẹ jẹ́ kí ẹ̀mí mi máa dá sí i. Mrs. George, ojú gbà mí tì fún yín. Bẹ́ẹ̀ ṣe ń ṣe. Ṣé ohun tẹ́ ẹ sọ ni pé kí ibi kó máa tẹ̀síwájú nínú ìjọ Ọlọ́run? Ẹ wò ó, ẹ fi ara yín sípò ìyá Péjú. Ṣẹ́yìn náà lè gbẹ̀rú ẹ̀. Ọkọ yín ti bá Péjú lájọṣepọ̀ lọ́pọ̀lọpọ̀ ìgbà. Èyí tó wá burú jù sí ni pé ó di ẹlẹ́ẹ̀kejì tí Péjú máa ṣẹ́yìn fún ọkọ yín. Ẹ wò ó, ṣẹ́yìn náà lè gbẹ̀rú ẹ̀. Ẹ wò mọ́ mi jí o. Ẹ má bínú pé gbogbo ọ̀rọ̀ mọ nílé mi. Èmi gẹ́gẹ́ bí ẹ̀dà Z.O. Ọlá. Inú mi ò ní dùn àtọ̀. Tí a bá ṣe ìdájọ́ tó yẹ fún Pastor George, a sọ pé kí ẹ máa fojú tó àwọn ènìyàn Ọlọ́run. Ẹ̀yin olùṣọ́àgùntàn burúkú, ẹ wá sọ ayín da ìkòkò jẹgun jẹran. Ká dẹ̀ tó rí ẹ̀ lè jẹ́ a sọ̀rọ̀. Ẹ ti bẹ̀rẹ̀ sí ní fèdè fọ̀. Dájì, ó ń gbọ́dọ̀ jí ẹ̀ṣẹ̀ wọn sà. Ẹ̀wọ̀ èyí èèyàn mi. Mo fi kú for the last time. Ó yẹ ká tó pe lábẹ́rẹ́ síwájú ká tó bèrè lọ́wọ́ ẹ̀. Péjú, this is the altar of God. Can you be on the altar of God? Ẹ jẹ́ kó gun orí pẹpẹ mímọ́ ti Ọlọ́run. Péjú, ní orí pẹpẹ Ọlọ́run ló dúró sí. A dẹ̀ fẹ́ béèrè lọ́wọ́ rẹ for the very last time. Ṣé lóòótọ́ ni pé Pastor George ti fún ẹ lóyún rí? Débi pé ó ti ṣẹ́yún fún ẹ lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀. A dúpẹ́ dádì. Ẹyin ìgbìmọ̀jọ́ ẹ ṣe. Òótọ́ ni mi ò parọ́ mọ́ Pastor George. Ẹ̀mí. Òótọ́ ni Pastor George. Mi ò parọ́ mọ́ yín. Káyé mi má bàa bàjẹ́ náà mo ṣe tọ Dádì Jí àtẹ̀yìn ìgbìmọ̀jọ́ wa. Mi ò parọ́ mọ́ wọn. Can you all hear that? Ẹ̀jú bọ́ again. Ẹ̀jú bọ́ again.
Jesus. Ah! Pastor George. Pastor George. I'm highly disappointed. Okay. I'm going to get in the way. No. Sir. Cherry. Because of all case when you broke, several cases like that ni emiti gbo tawon eyan de so kakere ni gbo wi pe gbogbo awon ise iyanu ti awon eyan se lori oke ni revival nkan kan iru eleti Pastor George man se iru agbere abi pa saga ton se yi nkan obirin oni won lo ti won fi ni agbara. You see so o koja nkan kekere sa turi mo ti man watch Pastor George na ti pe mo ri pe igbe aye won o fi be da get wa jewo ini kan kan ni mo ti man watch won to man se wolewode pelu awon young girls ninu church. So mo de tun discover pe ki kuku se pe boya igbadun idi e na nikan sugbon won fin wa agbara ni sugbon bibili na lo so ni anu sogo lori idajo ejo to pe ijo ijo alaanu mo fe be igbimo ijo yi ati daddy and mommy eje ka shanu fun won ijo. How can somebody like that be allowed in a church like this? Nini to tatin wa su igba mimo, tatin wa su itusile, tatin wa su igbala. How can we allow sin the sinner to continue to do the work of God? Idajo mi re. Lato ni lo. Title pastor is removed off your head. And nipo re a ma pe ni Mr. Abi George. That's all. Gbogbo document church to wa lowo e patapata a fe ko da pada latest tomorrow morning. Yen koko official car to church that gbe fun, you will have to return the keys and the car back to the church. Bo ya ba te ni ko ti e gbe personal car wa, because who knows, bo ya personal car e gan, bo ya owo church lo ko je to fi ra ama. But e je ka te fi yen le fun eyan mi e kon nla ni oro George yi ko gbogbo wa o wipe ka sora daada pelu igbesi aye wa den ka de sora pelu ese koko tori enikeni to ba ndese koko to ndese koko o pe o ya ese koko a fi han be ni ese koko a fi han and then a de fi han ni gbangba ni a wa ja siti ju bo se ja siti ju fun George nsin o ma se. Great disappointment. George, great disgrace of this church. George, we are very sad with you. Ah, pastor elegbe. Laarin awon eyan mimo. Then latoni lo. Gbogbo yin patapata e gudo jina rere si George. E gudo ni nkankan se pelu George rara bo tile wo mo. Sir. Yes. Emi nke ka se mo shekre. E gbo nkan ti mo so ni. Mo ni pe ke jina rere se eyan e tun ni pe boya ke gba lowo. Is that not what the Bible says? When you submit such a brother to the hands of the devil to torment. Kasi beli so ni here. So please don't have anything to do with him. Ejo, we have more serious issues to discuss. Please, we are wasting our time now. We are wasting.
time. They are wasting our time. Please, go and pray for yourself that God will help you and remove the spirit of wickedness, spirit of adultery, spirit of evil spirit. So, mo mọ̀ pé kí la mọ̀ wá ṣe báyìí because nígbà tá a ti relieve àwọn kúrò ní position as the pastor in the big assembly tí a wà who is going to replace him because we suppose not to have a vacuum mo wá ń wo ṣe mọ̀ èmi náà ni mo dẹ̀ mọ́ assist wọn so ẹni ìlú ọ̀sà how do we go about it. Fìyẹ́lẹ̀ fún mi mi mọ yóò tọ wà lọ́nà mi máa ń jẹ́ ká mọ tó yẹ ká ṣe. As we go into this next serious issue which is the church anniversary, yes, Mama, in Jesus' name, amen. Thank you.
ti ri aworan omo Olorun tuto ninu yin. You are a servant of God to the core. Ṣùgbọ́n nísìnyí mo ti dá wa dúró. A kì í ṣe mínísìn ìlú church eke. Ọkọ mi, ẹ jẹ́ kí ni jẹ́ ìgbà ìkẹyìn tí máa bèrè ìbéèrè yìí lọ́wọ́ yìí. Ọkọ mi, ọ̀rọ̀ péjú yìí, kí lẹ mọ̀ ń pa ẹ̀? Níwájú Ọlọ́run tó dá ọ̀run àti ayé. Ọlọ́run tó mọ gbogbo ọkàn ènìyàn. Ó sọ wípé mi ò mọ ohunkóhun nípa ọ̀rọ̀ yìí. Mi ò bá péjú lájọṣepọ̀. Ìyàwó mi, mi ò kọ́ ẹnu ìfẹ́ sí péjú débi wípé a wá lóyún tàbí kó ṣẹ́ oyún fún mi. Ọlọ́run tí ọ̀rọ̀ yóò ṣe mí. Ọkọ mi, it's okay. Mi ò lè bẹ̀rẹ̀ sí ń dá òtí yín nísìnyí nítorí a kì í ṣàní kí ló bà. Ẹ má mọ èso ẹ̀, ó mọ iye ẹ̀. Ṣùgbọ́n ó lágbára láàrin èmi àti yín. Bẹ́ẹ̀ bá sọ wípé ẹ ṣe, mo gbà yín gbọ́ pé ẹ ṣe lóòótọ́. Wákàtí òkùnkùn. Wákàtí òkùnkùn rẹ̀ nínú iṣẹ́ ìránṣẹ́ wa. And it's okay. Ó dà mí lójú pé Ọlọ́run máa tan ìmọ́lẹ̀. It's okay. Tí mo pé ti gbọ́ pé ọ̀rọ̀ rẹ̀ pé ẹbọ lókàn àti pé a ti fẹ́ rí gbogbo ohun ètùtù àti táàbì ṣẹbọ náà. Bóun ní ṣé ó sì tún wá dára yá báyìí. Èmi tà ọ̀rọ̀ bákan náà lọ́mọ sórí. Bákan náà lọ́mọ sórí. Sọ pé fẹ́lẹ̀ dára yá o. Kò dára yá. Bọ̀rọ̀ báyìí ni ń wò. Kí n sọ fún ọ, ó burú sí i. Ó ń burú sí i. Ó dinú láti ìgbà tẹ́lẹ́dùmá tẹ́lẹ́dùmá tó ti fún alọ́mọ yìí. Mo ti ń ṣàkíyèsí ẹ̀. Kò bẹ́ni kankan sọ̀rọ̀. Kò jẹun. Bẹ́ẹ̀ bá gbóúnjẹ fún látàárọ̀ tẹ dìrọ̀ lẹ́ báyìí. Yóò fà ọ́ ta lórí yóò fà ọ́ ta báyìí ni. Báwọn ọ̀rẹ́ rẹ̀ bá tiẹ̀ wá yọjú sí gan-an, kò dáhùn lóhùn. Emi lo tun de. Emi lo tun de.
Oni. Yes. Kilo de? Yes, Oni. Marie's time of the night. Alanyo. Mula lakon. Kwa yemi. Ala? Iru ala woni ye. Se ni mo sadede rira mi loju ona kan ti ona ye de kun si meji e kan tobi o lo se lu nla keji oto ta koko subon abule niyan lo abule ilunla ben mo wa decide pe ito lo ilunla yen ni ma to mo bo suju ona yen ti mo mo lo jija labirin kan basade be ke pada o ke wa lo gba awon sile ni okoko biribiri ti awon wa labule ha ki lo de te fi so pe ki ma bombi ìránṣẹ́ ọlọ́run alaye ẹ wọnú abúlé wa wẹ wá ràn wá lọ́wọ́ ẹ dákun ọmọ bẹ̀yìn ni kí ló dé kí ló ṣẹlẹ̀ gangan ẹ wo inú òkùnkùn bírímù láwà inú òkùnkùn láwà ẹ wá ràn wá lọ́wọ́ ẹ gbà wá. Mo ṣe jí nìyẹn honestly kò yé mi. Ó ti wá yé mi báyìí. Kí ló yẹ yín? Níbi ọ̀sẹ̀ méjì sẹ́yìn tí mò ń ka bíbélì mo ní strong feelings kan nínú ọkàn mi pé Ọlọ́run pè wá fún iṣẹ́ ìránṣẹ́ kan. Feelings yẹn so heavy mo mọ̀ pé Ọlọ́run fẹ́ràn wa níṣẹ́ kan. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ ohun tí mo rí lọ́sàn-án àná nígbà tí mò ń tọ́jà bọ̀ ó bà mí lẹ́rù gan ìyẹn gangan ó lágbára jù. Wọ́n kúrò lọ́nà. Wọ́n bí. Ó yá kúrò lọ́nà jẹ́ kí n kọjá. Wọ́n. Ìránṣẹ́ Ọlọ́run. Má sàn fẹ́ kí o tètè para lọ sí abúlé amọ̀kùkù. The rejected. Ọba ní abúlé. Òkùnkùn máa lọ. Ìmọ́lẹ̀ máa bọ̀. Amọ̀kùkù ní dáhùn o. Fún mi ₦20. Ìyá amọ̀kùkù. Kí ṣọwọ́ tèmi o? ₦20 lówó tèmi. ₦20. Ò ṣe é. Àpọ̀lẹ̀ pàrà mọ́ tó bá tún gbà tẹ́lẹ̀. Àlọ́! Lábọ̀!